Ah! This country, man. Ah! Ah! A bit day England. A bit day. Huh? When trouble sleep, younger go we come. Hello, sir. Good afternoon, sir. Emma Obuchi Ngwu, your boy, Dolly. How are you? How can I help you, sir? I don't know. Maybe you are you from Nigeria, sir? Yes, sir. Really. I don't know. Maybe you are you from Nigeria? Sorry. I don't have any money. God have mercy upon us. Leave my car, please. Clear, so, sir. Kuro bi moto mi yere. Mo kan ni ki nje ki o ye yin ni o. Ogbologbo babalawo ni mi o. Be ni. Se ba le bu nkan le. Emi a mu nkan le o. Ma ba tin je o. Ba ti bi je. Sir. Sir. Aroye o ka gan. Ha. Eni ti mu emi a ba ti eje ni mi wa kiri o. Amo run yin. Iba dara. Ole. Lo wa sese. Baba gbaya. Olori o ba jogun ji mi. Olori eyi abi. Olori bu baba. Baba were. Ole. O ma ri bembe laro la ni. Olori ibu gbogba. Iroloka. Wa so fo ni. Moto mi jare. Ole. Iroloka. Baba buruku baba gbaya rada da ole. Ko moto mi jare. Ole. Iroloka baba gbaya. Olori ibu. Ma fi so ba ti eje ni omo ale. So ma ba ti eje. Lori bo lush abiru agba ko wo lele.